Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video.
ẹlẹ́gbọ̀dọ̀ ara ayé ẹ má dà ẹlẹ́gbọ̀dọ̀. Ṣé bọ́nà bá tó gbé sí mi létí lórí ọwọ́ yìí? Ó ní tẹnu wọn pé bàbá náà wọ́n tán wá ṣe lẹ́nu ìlú ẹ̀. Olùṣègùn olùṣègùn ọgọ́ta ọ̀pọ̀ olùṣègùn olùṣègùn ní ọ̀hún. Olùṣègùn ní ẹ̀rí mímọ́. Olùṣègùn ní mẹ́ta. Bàbá tèmi ló sọ owó ẹ̀. Ta ló dàbí ta ló dàbí ọlọ́run mi? Ta ló dàbí ta ló dàbí? Màmá bẹ́bí tó ti bá wọn dá. Ta ló dàbí ọlọ́run mi? Ṣé lè rí tó fún lè rí? Ta ló dàbí ọ̀rọ̀? Ta ló dàbí ta ló dàbí ọlọ́run mi? Ta ló dàbí ta ló dàbí ọlọ́run mi? Ta ló dàbí ọlọ́run mi? Ṣé lè rí tó fún lè rí? Wọ́n máa sọ pé ṣègùn fún wa nílé, ṣègùn fún wa nígbà tó, ṣègùn fún wa lọ́sàn, ṣègùn fún wa lóru. Ọgọ́ òjò fún kí ló rí? Ṣègùn fún wa nílé, ṣègùn fún wa nígbà tó, ṣègùn fún wa lọ́sàn, ṣègùn fún wa lóru. Ọgọ́ òjò fún àti bíbélì. Ọlọ́run wa nílé, Ọlọ́run wa nígbà tó, Ọlọ́run wa lọ́sàn, Ọlọ́run wa lóru.